àtàsìkò tó bá wáyé ẹnikẹ́ni tí wọ́n bá ti bí láti 20 of April sí 21 of May ìràwọ̀ Taurus ló bá wáyé wọ́n ṣe é gbára lé wọ́n sì ṣe é fọkàn tán gbogbo ẹni tí wọ́n bá bí sábẹ́ ìràwọ̀ yìí ẹ dákun ẹ má ṣe jà sógún ogún káyé yín ọmọ bá di korofo ní àwọn ìkìlọ̀ ìràwọ̀ tó bá sọ̀kalẹ̀ wáyé la fi ń pariwo bẹ́ẹ̀ léwì bẹ́ẹ̀ bá fẹ́ dáwọ́lé ohun rere ọjọ́ Friday ló dára jù bẹ́ẹ̀ bá fẹ́ wọṣọ ẹ jẹ́ kó máa ní àwọn àwọ̀ yìí nínú light green pink bẹ́ẹ̀ bá ń wọrú aṣọ bẹ́ẹ̀ ọjọ́ ire yín ò ní pẹ́ dé àwọn iṣẹ́ tá ẹ lè ṣe tó lè mú yín tètè débi re níṣẹ́ nọ́ọ̀sì àgbẹ̀ dókítà bíríkìlà abánikọ́lé pẹ̀lú iṣẹ́ kátàkárà ọmọ Taurus tó bá ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yóò tètè soríire ara àyànmọ́ níṣẹ́ ní dìrọ̀mọ́ ohun gbogbo lólóhun tó bá bọ̀ látòkè takọtabo tí wọ́n bí ní 20 of April sí 21 of May ẹ dákun ẹ máa fogun orogún bú orogún ibi abíni orogún ibi iṣẹ́ orogún òwò orogún ilé ọkọ àwọn obìnrin tí wọ́n bá bá abẹ́ ìràwọ̀ yìí wáyé wọn kì í sábà rẹ́ni tó wù wọ́n fẹ́ bíi kí wọ́n ti fẹ́ ẹni tó ti níyàwó ńlé tẹ́lẹ̀ gan ìwọ obìnrin tá a bí ní 20 of April sí 20 of May tó o bá ti fẹ́ ẹni tí ò tí ì níyàwó ńlé sáàmù gbàdúrà kọ́ ọmọ bá a lórogún ìràwọ̀ tó o bá wáyé ló ń ṣàfihàn ìṣẹ̀lẹ̀ gbogbo ẹni tó bá bá abẹ́ ìràwọ̀ Taurus wáyé ìyẹn 20 of April sí 21 of May obìnrin wọn máa ń fẹ́ràn ọkọ tọkùnrin tóbìnrin wọn dùn ún fẹ́ bí wọ́n bá ti bínú lójú ẹsẹ̀ náà gan ló máa tán nú wọn àfèyí táyé bá ń ṣe nínú wọn náà ló kù. fún ẹnikẹ́ni tí a bí nínú àwọn oṣù wọ̀nyí tó ń fi àtúnṣe fún ìgbésí ayé rẹ̀ tàbí ọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀ àbó ní ìṣòro mìíràn tó fẹ́ sọ fún Ọlọ́run kó bóun tún ìgbésí ayé òun ṣe pé sàrà náà ní ọjọ́ Friday tí wọ́n ń pè ní ọjọ́ Jímọ̀ lẹ́yìn aago 4 ìrọ̀lẹ́ 4 p.m. pẹ̀lú àṣẹ Ọlọ́run ohun tó lè fi sàrà náà ní ohun èsogi gẹ́gẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ gbogbo tí bá jẹ́ èsogi mango tó ń pè ní mangoro ní Yorùbá o lè lọ gbé fún oníbàárà tọkùnrin bá ní ọ ṣe sàrà yẹn fún ọkùnrin tó bá jẹ́ obìnrin bá ní ọ kó gbé fún oníbàárà obìnrin pẹ̀lú àṣẹ Ọlọ́run tó bá ti jẹ́ pé déédéé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Friday tó ń pè ní ọjọ́ Jímọ̀ ló bá ṣe sàrà yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run gbogbo tó bá ti dà ní ẹ̀sùn àjọ Ọlọ́run